bá wò wọ́n lé fúngbà àkọ́kọ́ à ń bẹ nílé iṣẹ́ Kabiyesitv tí a ti ń kàn sí ní Elegushi bí ìṣẹ̀lá wà ní ìlú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó tí a ti ń bọ Olókun ní ọdún 2022 Olókun festival 2022 ni àwa ṣe níbi tí àwa yìí àsìkò tí tó báyìí láti bọ Olókun kásì fún olúodò ní nǹkan tí ó gbà fún ti ọdún yìí tí eku ó fi ké bí eku tí ẹ yóò sì ké bí ẹyẹ tọ́mọ èèyàn tí ó fọ̀n bí ọmọ ènìyàn tí gbogbo ẹ̀ tí ó sì máa lọ dédé àti dédé tó ní kálukú tí ó tọrọ ní tó bá fẹ́ tí àdúrà wo sì máa gbà káàkiri gbogbo ẹ̀ gbogbo tẹ́yìn náà bá wà ẹ mọ̀ tọrọ ní tẹ́ ẹ bá fẹ́ lé k'Olódùmarè kó sì ṣe àmì sí bí yèyé wa Lára Fáṣọlá bí wọ́n bá ti ń ṣe àwọn nǹkan kan tàbí méjì láti máa ṣe àwọn ètò ọ̀hún bí bá ṣe ń tẹ̀síwájú iléeṣẹ́ Kabiyesitv láti ń kàn sí ẹ kú kalẹ̀. tẹ́ bá wò wá fúngbà àkọ́kọ́ à ń bẹ ní etí òkun báyìí ní Elegushi beach níbẹ̀ ni a ti ń kàn sí tí a ti ń ṣọdún Olókun festival 2022 níbẹ̀ la wà àsìkò tó láti fún Olókun ní tí ó gbà fún tọdún yìí tí a sì bọ́ látọ̀rọ̀ àdúrà ní etí odò tí a wà yìí tí ẹyẹ ọmọ kébí ẹyẹ tí eku ọmọ kébí eku tọ́mọ èèyàn ó sì máa fọ bí ọmọ ènìyàn tí gbogbo rẹ̀ tí ó sì máa lọ bí ó ṣe yẹ kó lọ. wọ́n ti ń ṣètò báyìí yèyé wa Lára Fáṣọlá ti ń ṣètò wọ́n ti kó àwọn nǹkan tí wọ́n fi bọ Olókun dé fún ti ọdún yìí bá a ṣe bọ́ lẹ́sìn náà ní tí ara tù wá tó tù tó bà tí gbogbo ẹ̀ sì lọ bó ṣe yẹ kó lọ. ẹ kú kalẹ̀ níbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa a máa fún yín ní ọ́pẹ́rẹ́tì mi bá ṣe ń tẹ̀léra wọn. a fẹ́ bọ Olókun báyìí kájé kófìlẹ̀ tèmi àtiwọ́ ṣe bùgbé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè iléeṣẹ́ Kabiyesitv láti ń kàn sí níbi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ẹ kú kalẹ̀.
lọ́sà má gbé fọ́ lọ́sà mọ́ òní mú. Eléyìí ti pọ̀ ní o. Eléyìí ti pọ̀ ní o. ṣì ń bẹ ní Elégùṣì níbi tí a ti ń sọdún Olókun festival 2022 láti lè ṣe Kabiyesitv. Àwọn lọ́balọ́ba lóyè ládéládé ti gúnlẹ̀ síbi tá a wà yìí ó tí wọ́n sì múra láti bọ ajé Olókun fún ti ọdún yìí. Bá a ṣe máa ń ṣe ọdún yìí lọ́dọọdún ní yèyé wa Lára Fáṣọlá àwọn ni wọ́n máa ń ṣe àtọ́nà bí a ṣe máa ń dé ọ̀dọ̀ yèyé Olókun láti gba èrè ọdún fún ti ọdún. Ẹ̀yin ṣé mọ́tà yìí ibi tí mo wà yìí ibi tá a wà yìí omi fẹ́ẹ́ mu oníkálukú adébàrá ni ṣùgbọ́n anígbàgbọ́ wípé lágbára ọlọ́run ọba mi fíníbà yìí ládìí ẹ̀ tó kù ẹ̀ mọ́ bọ̀ ọlọ́run olódùmarè yóò máa sọ wa bí àṣẹ bá ìtàn lọ. ọlágbára o aládìí ọ̀jẹ̀gbá nǹkan sì ń bẹ̀rẹ̀ àánú lọ́wọ́lọ́wọ́ ẹ kú kalẹ̀ níbi tí ẹ ti máa fọ̀ ní àti máa gbọ́ wa ẹ ṣe bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ṣe iṣẹ́ wa.